Jesu Christi Michael Mimo Olorun aseyori awon omo re adupe lowo re abere osi ni ayo atun pari re amayom lole Olorun osofa Olorun majemo wa gba ope wa Oluwa lole ni wakati ati woyi gbogbo ewu to wa ninu aye gbogbo ewu ese gbogbo ewu ajedede gbogbo ewu ti ko to si omo Olorun Oluwa je ko jina si wa ayo to nbe ninu ose yi Oluwa fi fun wa ayo to nbe ninu ose yi Oluwa fi fun wa Oluwa gbogbo orere to nbe ninu ose yi Oluwa fi fun wa Olorun osofa ijo wa dowo re Olorun ayo wa ijo to gbe sori apata Olorun osofa Olorun majemo ma ba wa fomere Olorun osofa onika woju onika wade onika wu agbelebu Jesu eleyi la fi pinle je ore Olorun osofa ijo yi a n gbadura fun Olorun majemo ijo wa ma ba wa tun se onika wewo fun ara wa on lo ni na wi Olorun majemo inu ijo wa yi Olorun gbadura fun wa Olorun gbadura fun wa Olorun ba wa tun ijo wa se Olorun osofa ba tun ijo wa se latori pepe di omo eyin Olorun majemo ijo wa ba wa tun se ijo wa ba wa tun se maje a sesin lasan maje a sesin lasan maje a sesin lasan ise owo wa iwa wa to ma mu wa sesin lasan Oluwa ba wa mu kuro Oluwa ba wa mu kuro gbadura fun wa ka le ma yan bu alase oro Jesu Oluwa wa amen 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 loruko Jesu ase ti baba ase ti omo ti Olorun emi mo o so kale bi araba ko fu ase gbo ko fu ase down Oluwa ti wi eleyi ase orun ko ba le Olorun ayo saanu fun wa Olorun ayo saanu fun wa Olorun ayo saanu fun wa se wa logo ka le ma yan bu alase oro Jesu Oluwa wa amen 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 loruko Jesu baya fi aleluya meje meje si ori jube ya ha ya ha ya ha ya ha ya ha ya meje ha ya ha ya ha ya ha ya ha ya ha ya ha soluma ha ya ha ya ha ya ha ya ha ya ha ya ha soluma ha ya ha ya ha ya ha ya ha ya ha ya aleluya elimoko ti mori ba I want to greet you, man. What's going on? I have to go check in. I have to sit in. I have to sit in. So be all right. Don't hurt me. Hey, Mary. Welcome to the car. My brother. I just want to say, bye-bye.